remote village in Borno State. Justice Nyako ordered that the 15 years jail term should commence from 2013 when the convict was arrested and hauled into detention. Similar mass trial took place in April 2026. These are the repentant Boko Haram members swearing by the Quran that they have completely dissociated themselves with any form of religious extremism and wrong ideological belief. We told them to abide by the terms and conditions of the Quran. That is, not to go back to any form of violence, not to support the enemy, and to support the armed forces in the ongoing counter-insurgency operation. And they should go back to their community, live with community there, work together, and they should not isolate themselves or form any group. Traditional leaders, heads of paramilitary organizations and academicians advised the youths to consider their reintegration as a second chance to become useful members of the society, calling on the society generally to continue supporting them by showing understanding, compassion, and acceptance. There were testimonies by some of the former Boko Haram members, especially the adverse effect of insurgency on peace, security, and cohesion. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé ìlú, kí wa pa dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdí ojú bí bóò ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Kẹ́ jẹ́ àjọgbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tó rọ̀ yìí níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, lórí YouTube, tá jẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Facebook, a sì ń jẹ́ BGI TV lórí TikTok. Gbogbo àwọn àyè yìí ẹ̀wù bí tán kọ fọ́lò sí kẹ́ máa fọ́lò wa, ṣùgbọ́n lórí YouTube ẹ̀wù bí tán kọ subscribe sí kẹ́ bá wa tẹ̀ kẹ́ subscribe fún wa. Ẹ̀rí fídíò tá fi wọlé láàárọ̀ yìí, fídíò ibi tí wọ́n ti ń ṣe ceremony àwọn repentant Fúlàní Boko Haram tí wọ́n graduate, tán send wọn sí ayé, tán send wọn sí community padà. Àwọn Fúlàní 2,000 of them, I mean 3,000 of them, 3,000 ni wọ́n rehabilitate. Nàìjíríà wà iná ni. Borno State olè ń wò yẹn, Borno State. Wọ́n ṣe bẹ́ẹ̀ náà Kaduna, wọ́n ṣe bẹ́ẹ̀ kiri àwọn northern state yẹn káàkiri. Wọ́n ti ṣe ti Kánò kọjá. Ìfà láyé Buhari wọ́n ṣe ṣeré ni, tí wọ́n bá ti wá sọ pé àwọn di repentant tán, Buhari á yà kó wọn sínú iṣẹ́ uniform, á kó wọn fáwọn military, á ní kán lọ rehabilitate wọn, wọ́n á dẹ̀ gbà wọn sínú iṣẹ́ ológun, wọ́n wà ń bẹ̀ bíbá. Á dẹ̀ fẹ́ kí àwọn àtúngbésùnmọ̀mí kan stop ní Nàìjíríà, ìrọ́lá àpá eré la ṣe é ṣe. Senate wọ́n níṣẹ́ ṣe in collaboration with the executive government ní Nàìjíríà àti Ministry of Defence. Tó bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ wú insecurity from the root, ẹ lọ stop àwọn ọ̀wà kan, and Senate should hammer it. They should make it a constitution. Ó gbọ́dọ̀ wà constitutionally binded ní Nigeria that all governors should stop n tó ń jẹ́ repentant Boko Haram. They should stop it. Ṣé rí Zamfara àti Katsina, pàápàá jùlọ Zamfara, Kaduna, Zamfara, Katsina, àwọn governors wọ́n jọ ń wọlé wọ̀de pẹ̀lú àwọn apààyàn yẹn, kò sí tó kàn wọ́n. Bẹ́ẹ̀ni wọlé lọ bá wọn, lè ṣe interview pẹ̀lú wọn, àwọn mọ̀ wọn. Àìmọ̀ fídíò tá ti rí pé government know us, government kan sọ yẹn state government wọn náà dárúkọ. Wọ́n mọ̀ wọ́n jọ ń wọlé wọ̀de, wọ́n wá láti inú igbó, wọ́n wá ṣe meeting pẹ̀lú governor, wọ́n á dẹ̀ tún padà. Mo sọ níbí báyìí ní ìjẹta pé àwọn náà lò wọ́n, àwọn ni wọ́n lò wọ́n, so wọ́n mọ̀ wọ́n jọ ń ṣe wọlé wọ̀de. Máa fa àwọn fídíòs kan wọ̀n wá náà sí, tí gọ́fúnà tí local government chairman jókòó tí wọ́n tọ́jọ́ ń tàkùrọ̀sọ àwọn tó ń gba ẹ̀mí ọmọ Nàìjíríà after
tó bá ti pa kúkúrú pa gógó tán they will now come back tó bá ti rí pé ọwọ́ ti tó àwọn máa táṣìírí tó ń jẹ́ repentant Boko Haram fún wa ń sìn I play video kan wọ́n ti dìdìrà wọn wálé. You see, I've been doing all this since last week, or let me say since the beginning of this week, láti Monday. Ẹ̀rù bá ṣe sequentially ó dàbí part 1 part 2 ni. Èyí tá à ń ṣe bọ̀ torí àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wò mí for the first time, or ẹ̀yin tẹ́ ti ń wò mí tupẹ́ ṣùgbọ́n ẹ̀ láǹfààní láti wò mí láti níbẹ̀rẹ̀ wíìkì tó fi dé ní Friday. Ẹ tẹ́ ẹ̀ jẹ́ fàṣíkò kí gbogbo mùsùlùmí ayé pé Jumot Mubarak. Adẹ̀kú ọdún tuntun mú àràm tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí a ti wà nínú 1448 AH. Ẹ tó bá dùn mọ́ ẹ tó bá wùn tó tẹ́ lọ́rùn mo kí wa pé a kú ọdún tuntun tá a wà nú ẹ̀ àwa mùsùlùmí àwa wà ní ọdún tuntun báyìí ọdún tuntun tiwa wọn kì í ṣe alámìnà ọdún tuntun àkín pariwo ẹ̀. So then bákan náà ní Jímọ̀ olóyin mo kí wa pé Jumot Mubarak. Now let's go back. Wọ́n jókòó tí wọ́n jọ ń jẹ wọ́n jọ ń mu wọ́n jọ ń ṣeré wọn ò ríro kò sí big deal nú ẹ̀ mo dira wọn wá ni. ṣé àǹfààní ẹ̀yin tí ẹ ti ń bá mi tẹ́ tí ẹ wò mí láti Monday kò lè fi bẹ́ẹ̀ yé yín tá à ń bá bọ̀. ohun tá à ń bá bọ̀ ni pé à ń torchlight níbo ló yẹ kí gọ́fìmẹ̀ntì Nàìjíríà ti bẹ̀rẹ̀ ẹ̀jà àwọn Fúlàní yìí báwo ló ṣe lè ṣẹ́gun wọn. à ń lọ tú láti root gbogbo kinetic solutions ti gọ́ọ̀mẹ̀ntì ń profile yẹn bí pé èèyàn bẹ́ igi tó ewéko tó wù sínú igbó bí kéèyàn máa bẹ́ weeds àwọn koríko tá à need kéèyàn kàn máa bẹ́ lórí kó wá lóhùn roko á mọ́ lóòótọ́ tẹ́ bá bẹ́ lórí ẹ jẹ́ kó ju ẹ̀kọ́ rọ̀ sí á tó kù padà. àmọ́ béèyàn bá rí igbó yẹn tó ń wù tìdítìdì tó ń gbọ́n yẹ̀pẹ̀ tọ́kọ̀jọ tó dáná sun kí koríko tó wù mbẹ́ apẹ kọ́lọ́tẹ̀ wà fẹ́ kéèyàn ráwọn ọmọ tó ń gbá bọ̀ lórí ẹ̀ koríko jẹ́ wù mbẹ́ mọ́. bí gọ́ọ̀mẹ̀ntì ṣe lè wù tìdítìdì yẹn làwọn bá bọ̀ láti Monday dèní. now ìmọ̀ àgbà repentant Boko Haram láyé ó pẹ̀lú nǹkan tó ń fa ìsọ continuous insurgence ní Nàìjíríà kò sí tó jẹ́ repentant. Ìdí tó fi ń jẹ́ repentant ni pé máa play máa nǹkan fún wa ẹ gbọ́ sí different laws of war. Ó ní tó bá ká ẹ mọ́kànnà kan wá sáré surrender wà jẹ́ kó arrest ẹ tó bá ti surrender ẹ ìyẹn ni repentant Boko Haram. Àwọn tọ́wọ́ ti ká mọ́kànnà wọ́n wá sáré surrender kó má pa wọ́n àwọn ìyẹn ni repentant Boko Haram. Wọ́n tún ní kan ó tún sọ pé kan náà wà nínú law of war bí negotiation ìyẹn ni tí gọ́ọ̀mẹ̀ntì ń lọ san ransom tán lọ san fún wọn ẹ̀. The man said everything. I will play the video. Tí gbogbo orúkọ báyìí bá ṣe ń continue Nàìjíríà mo fọlọ́wọ́ bá búra àdéṣẹ́gun. Tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì bá ṣe ń gba repentant Boko Haram láyé àbí repentant herdsmen àwọn tó ti pa kúkúrú pa gúngùn wá láwọn rí bẹ́ẹ̀ inú àdẹ́gbà wọn inú yín á dùn ẹ̀ wá gbà wọ́n mọ́ra. Ó tiẹ̀ common jù láàrin àwọn governors ilẹ̀ Haúsá àwọn northern governors yẹn àti the repentant kankan nílẹ̀ Yorùbá àbí ilẹ̀ Igbo north náà ló pọ̀ sí. And attitude àwọn governors yìí that singular act is encouraging more. Àwọn rò pé àwọn fi ń discourage wọn wọ́n rò pé àwọn fi ń jẹ́ kó stop that act of terrorism, whereas that act will continue increasing. Why? Because lẹ́yìn tó bá láwọn di repentant tẹ́ ẹ integrate wọn sí society tẹ́ ẹ wá lọ fi wọ́n síbi military wa nǹkan tó di capacity tó render military wa useless lẹ́nu lẹ́rí yẹn o. That is why most of our military secrets tó fi wà leaked out immediately. Kò fọ́ ní jù pé ráàkì tó dá wọn fún wọn wọlé láyé Buhari tọ́ba láwọn repentant tán báyìí torí wọ́n ti mọ̀ ọ̀gbọ́n yìí wọ́n ti mọ̀ ọgbọ́ ẹ̀ ṣe á ní káwọn general lọ train wọ́n train wọn tán báyìí wọ́n á kàn kó wọn sínú iṣẹ́ àmì ni wọ́n á fún wọn ráǹkì ńlá wọ́n dẹ̀ máa fún wọn lówó just to encourage them that they should not go back to that act not knowing that ẹ túbọ̀ fún wọn lágbára láti mọ secret military wa ni
wọ́n túbọ̀ fún wọn lágbára láti mọ secret, because before they were outside, now that we've integrated them inside, they have been recruited inside our military. Ó parí, agbára ti tán. Àwọn òde lọ́bẹ̀ pẹ̀lú good faith, wọ́n bá búra pẹ̀lú Quran, wọ́n bá búra pẹ̀lú tó tún ju Quran lọ. Wọ́n kàn ṣe for fun ni. Wọ́n gbọ́ yẹn jẹ́ àpèwèrè lọ́kọ̀ ìyàwó kó lè di àrọ́nà lọ́nà fi ṣe. I've seen a lot of videos. Ìkọ́lé ẹ̀rí ta fi wọlé ẹ̀. NTA ló lọ bẹ̀ ló lọ cover ẹ̀. Wọ́n wá celebrate about 3,000 you imagine. 3,000 bá graduate irọ́ tó kó wọn dànù sí society. Tẹ́tí wá fún wọn lágbára sí i. Ẹni bá tọ́ra wa fẹ́ tẹ́lẹ̀ àpàlàpàlàpà. Àpọ̀ntọ́ra wa àwọn tó yẹ pé bẹ́ẹ̀ ṣe mobilize 3,000 yẹn kẹ́ fún wọn mass burial ní Delhi kẹ́ spray gbogbo wọn kí wèrè kú òun lù. Chẹ́ẹ̀tì ẹ̀yìn tí repent lókè ẹ máa bọ̀ àwọn tó pera wọn repentant yẹn sà ní ilé Haúsá kan náà tó ti jẹ́ repentant yẹn ní the same ọ̀rọ̀ ló yẹ ṣe é mọyì ẹni tó ti pa ẹ mọyì ọmọ tó ti sọdá láì ní bàbá mọ́ ṣé ẹ mọyì ọkọ tó ti sọdá láì láyà ṣé ẹ mọyì àwọn òbí tó ti sọ tó ọ̀jẹ̀ kí wọ́n rí àwọn ọmọ wọn mọ́ they will come kidnap them in mass wọ́n á dẹ̀ pọ̀ wọn lọ nínú tó bá ti wọ́n sọ máa spray gbogbo wọ́n máa ń gbẹ́ náà máa gbẹ́ kòtò wọ́n á láì wọn dáhùn wọ́n á dẹ̀ spray wọn á pa wọ́n bẹ́ẹ̀ ẹ̀ tó wá ṣàbùrú tó yẹn tó bá rí bọ́wọ́ ti káwọn kọ́nà àwa ló wọ́n surrender I'm not repentant inú ti nínú àdúgbò ti surrender ẹ wá kó wọn lọ ẹ lọ ṣe rehabilitation fún wọn mo tẹ́ nǹkan wọn tí ó sì inú brain wọn èèyàn ti wà addicted àwọn tó ti wà addicted ẹ lọ sí under bridge lóṣòdì ẹ lọ wọ àwọn tó ti wà addicted sínú drug kẹwàá lẹ kó wọn lọ crusade pastor kan ṣàdúrà fún wọn wọ́n ti change abẹ́ kó wọn lọ àṣàlátù kan àwọn àfáà tó ń lo kinní kan wọ́n ti ka rúkìá fún wọn ayé wọ́n ti change ẹ̀ ń tọ́ra yín dànù àwọn tó yẹ pé tó wà bá fakò lóyún ẹjọ́ kan ó máa da brain wọn rú ni they have been addicted to it and the way it move for the past 10 years 20 years lábẹ́ bridge go there you see them there young sharps tó ti gbà fúnṣọ ara wọn jẹ́ all of because of drugs. Tẹ́lọ̀ mi ò bá mú lójúmọ́ kan kò lè jẹ́yàn you are now telling me ẹ̀rì ààbò àwọn yẹn let me tell you when you give them money ẹ túbọ̀ encourage wọn nísìn tó bá yẹ pé igbó 10,000 ló mú tẹ́lẹ̀ lójúmọ́ ẹ wá establish business fún wọn pẹ̀lú ògbó ọlọ́run máa fowó yẹn mú gbó tán ni wọ́n máa fi mú gbó tán ni ẹ lọ sọ́dọ̀ bridge you see them ọ̀rọ̀ wọn ò yàtọ̀ sọ́rọ̀ the so called repentant Boko Haram kí ló fà á tí wọ́n fi dẹni tó ń gbé bọ́n because those that are recruiting them have worked on their brain ó ní lecture kan tó ti ṣe sínú brain wọn tó fi fira wọn lẹ́fẹ̀ẹ́ ṣú pé kó máa lo àwọn ẹ̀yìn wá dé lọ́sàn-án gan pé kó wọn lọ bí kan gbé oṣù méjì oṣù mẹ́ta ẹ̀ fi taxpayer àwọn tí wọ́n pa taxpayer family àwọn tó ti pa ẹ̀ wá ń fi owó wọn taxpayers money ẹ fi rehabilitate wọn ẹ fún wọn lóúnjẹ ẹ san salary fún wọn wọn á wá ṣetán lẹ́yìn bí oṣù mẹ́ta mẹ́rin ẹ wá ní they are now repentant àti integrate wọn padà ṣe pé mi ṣe ọlọ́gbẹ́ wọn lù ẹlẹ́wọ̀n tó bá jẹ́ adé criminal kò sí tó jẹ́ integration ní ọ̀rọ̀ wọn torí pé lómi máa discharge tán lẹ́nìí bó lẹ́nìí á tún commit nǹkan mi tó le jù tó gbé wá lọ irú wọn là ń pè ní adé criminal àwọn kan wà ká ti mọ̀ wọ́n kódà kí mi tó lọ níjọ́ tí mi bá máa discharge ló ti máa sọ fún provost cell ẹ̀ tó òun ni provost ẹ̀ tó gba provost lọ́wọ́ ẹ̀ ló ti máa sọ fún ẹ̀ tó gba provost lágbájá ẹnìbọ̀dọ̀ gbọ́dọ̀ sọ lórí bẹ́ẹ̀dì òun parabọ́ adẹ́wà èmi tí gbọ́ tẹ́lẹ̀ wọ́n sọ fún mi pé ọ̀gá mi kò sí dáadáa kan gbòòrò kò sáyé fún òun gbòòrò mọ́ inú bí láyé wà òun jẹ òun ṣe kí nìkan àmọ́ òun padà bọ̀ láìpẹ́ irú yẹn ló máa lóun repent
àìmọye tó ti parọ́ bẹ́ẹ̀ chọ́ọ̀chì mi máa adopt mi olú máa tún padà ṣe chọ́ọ̀chì yẹn jàmbá àìmọye tó ìbí ti rí lọ́gbẹ́ wọn bá tá ń train wọn àìmọye. You can never trust any criminal tó bá ti jẹ́ pé criminality ti wà nù brain ẹ̀ the best thing is for you to do away with them. Nigeria government a máa sọ àwọn state governors wọn wá láwọn rí kan they are now repentant wọ́n ní Kano kan ṣe kan lọ́dún kan they about 10,000 of them gbé wọn lọ abroad wọ́n wọ plane lọ láyé Buhari wọ́n wé owó Nàìjíríà wọ́n sì ṣe dọ́là. So if government if National Assembly if they don't enact a law tó máa ban àwọn governors láti máa entertain the so-called repentant Boko Haram or repentant Fulanis tó bá ti ṣe òfin yẹn kó ban wọn iná là ń pa àyàgbàdo sẹ́yìn gbà wọn kó ṣòfin yẹn pé any governor tá a bá tún gbọ́ wípé ó train repentant Boko Haram òun gba máa treat it as a financier or sponsor of that Boko Haram of that terrorist group tẹ́ bá ṣe bẹ́ẹ̀ ó likely kan káwọ́ wọn bulẹ̀ number one nìyẹn ẹ wò lọ 3,000 now àwọn tí wọ́n kó wọnú tí Buhari kó wọnú army alekosare play video kan kíákíá sí àwọn tó kó wọnú army gbà yẹn for you to know that I am saying the truth that kò sí anybody tó repent ọba ẹ bá mi kọ́ fi Quran búra jù bẹ́ẹ̀ lọ kí ló ń jẹ́ Quran lọ́dọ̀ tiwọn àwọn ọmọ Quran náà ń pààyàn wọ́n mọ Quran náà dáyọ̀ dùbúlẹ̀ náà dù ń gbóná wà ní Quran gbẹ dá dùbúlẹ̀ kẹ́ ẹ̀ dù bí ẹran Quran tẹ̀mí ká o èmi ò rí ká bẹ́ẹ̀ àwọn kan lè máa sọ jágajàga wọ́n ti ní kán pa wọ́n wọ́n ní kán sọ̀kò pa wọ́n propaganda ní Quran tẹ̀mí ká mi ò rí bí tó ti ní dú dá èèyàn ẹgbẹ́ ìdọ̀bálẹ̀ kó máa dù bí ẹran àwọn èèyàn gbé Quran lọ́wọ́ pé kọ́ máa láwọn búra ẹ̀ ń waste time ara yín ẹ wo fídíò yẹn tó ti ń gbé Quran sọ̀rọ̀ náà fi ń búra àwọn wo àwọn sọ fún yípa àwọn gbàgbọ́ nù Quran ẹ lọ wá oògùn kẹ ẹ wá irin kẹ ẹ ní kọ́ sọ pé ọlọ́ṣẹ́ ìbọ̀lẹ̀ fi ń pààyàn kẹ ẹ bá tún ti fi bọ́ pààyàn o kẹ ẹ fi omi kẹ ẹ fi oògùn sínú omi fún wọn pé kán gbé mu kẹ ẹ lóògùn ni kó bí ìbọn kán pa wọn lé kán kú lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ kò gbé Quran tó gentle Quran tó ní sùúrù gan. Now àwọn tí Buhari kó owó wọn sí custom owó wọn sí air force owó wọn sí navy owó wọn sí army owó wọn sí kílà tó ní owó wọn sí gbogbo ọlọ́pàá kò síbi tí owó wọn sí tán gbogbo tó ń jẹ́ṣẹ́ uniform ló kó wọn sí ní kọ̀ọ̀kan ó dẹ̀ fún wọn ránkì ńlá ẹ wo lógun lẹ́kọ̀ọ́ àwọn tó kó sí gbogbo àwọn rìmẹ́tàjì tó kó sínú army ẹ wo tẹ́lẹ̀ ìdánwò ẹ máa wò ẹ máa play ẹ. His incantation don't pass our own. No. RSA don't hit him. What the fuck? I said this man don't take for this business. I swear this man don't try. No, camera. No, he's on camera. Don't worry. You don't. Let's go. Wait now. Wait. No, like Give me that knife. Give me that knife. Okay, he took him inside. Man, Kamilu, if I see any soldier for this place, I'll punish you. You are not going anywhere. Gently, Oh yeah, that cover that. Kamilu, Lima one gently. Kamilu, that cover them up now. That cover them up. Be careful with your hand. See, this one don't take now. Don't take now. This one don't take. Don't say when the I swear. That 400 something. No, don't worry. Let them just so that you not naked you. Come on. This boy. Now, Kopra. Chairman tẹ́ ń wo lójú wòran yìí ṣe ráṣọ àmì lọ́rùn ẹ̀ wọ́n gbà sínú ṣe àmì ni o lára àwọn tí Buhari tó kó sí àmì ara àwọn tó pera wọn ní repentant lẹ̀ ń wò yẹn ìtẹ́wárí inú yúnífọ̀mù ẹ̀ ó wọ ṣòkòtò kan tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò yìí
ó wá kú ọta àbọn tó dáa ó kó sí gbogbo ara round ọta àbọn á nì ẹni tó lóun ti repent tí wọ́n tán reintegration wọn sí society lẹ̀ wò yìí àwọn tó reintegrate lè eléyìí náà fi Quran búra níjọ́ tí wọ́n tó ń sùn ẹ̀ yìí ni àbí tó ń ṣe graduation fún wọn eléyìí náà ó lọ rehabilitation center o eléyìí náà repentant ni o ọta àbọn Nàìjíríà lẹ́rí tó ń kó ẹ̀ ọta àbọn àmàmì Ọlọ́run ló ní kọ́wọ́ tó and then ńgbà wọ́ṣẹ̀ tó lé ní ṣé ẹ mọ iye ọjọ́ tó ti ń jí ọta àbọn lọ fáwọn ẹgbẹ́ rẹ̀ dẹ́sẹ̀ lé yóò lè ní kí secret army ẹyọ kan la rí nínú 3,000 10,000 20,000 don graduate fún o that is why government need to enact a law láti sọ pé kí wọ́n ban gbogbo tó ń jẹ́ repentant Boko Haram kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ tó bá ti mú wọn kan pa wọn ni tó bá ti mú wọn kọ́ ṣe òfin méjì ló máa ṣe kọ́kọ́kọ́ ban gbogbo tó ń jẹ́ repentant they are not repenting anything yes wọ́n ṣe fáwọn south ọjọ́ kìíní àná Yar'Adua ó ṣe fún wọn ibẹ̀ ní èdè yẹn ló ti jáde repentant type of gbà kí wọ́n pera wọn gbà náà wọ́n repent wọ́n dẹ̀ repent tó tọ́ ìgbà ló dáná já Delta ministry sílẹ̀ nígbà tí wàhálà wọn pọ̀ nígbà yẹn àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ surgeons ó dẹ̀ wo pé kí lóun lè ṣe ń táwọn ẹni ìjà fún ẹ̀tọ́ wọn ni kí láì lè jà fún ẹ̀tọ́ wo làwọn ilé ìjà fún tọ́ba ní wọ́n máa treat wọ́n ṣe ń bo are they Nigerians then what is their grievance what are they fighting for àwọn south tó jà gbà yẹn wọ́n ní ìtọ́ jà fún wọ́n dẹ̀ correct ẹ lè máa wá epo nínú ìlú wa kí ẹ ti mọ̀ọ́mọ̀ kẹ́ ẹ ti bàlúwa jẹ́ kí ìlú wa ti wà proliferized kó ní wá má ṣe mú kó ti wà polluted region wa tẹ́tí wẹ́pọ̀ we are the poorest and we don't see any government presence in táwọn yẹn jà fún tiwọn nìyẹn nígbà kan dẹ̀ ṣe lọ́nà violence government padà rí wọ́n padà gbọ́n tó ń wí wọ́n ẹ̀yìn very peaceful region now south kódà lára àwọn ọmọ wọn ni wọ́n fi sípò òkè ẹ̀yin gan ni kẹ́ máa wá ṣọ́ ipò yẹn sìn ẹ̀yin ni kẹ́ máa ṣọ́ ipò wá sìn àwọn àsáré ìdúkú of the world wọ́n kó wọn síbẹ̀ bẹ́ẹ̀ àwọn tó ń polo àwọn ọ̀gá wọn àwọn tó jẹ́ gbogbo creeds wa kò safe tẹ́lẹ̀ wọ́n bá bóyìnbó kan rẹ̀ kó wá bẹ́ẹ̀ wọ́n á jí gbé ikú táwọn kẹsàrọ̀ wíwá kú nìyẹn wọ́n dẹ̀ jàjà yẹn ìjọba gbọ́rọ̀ sí wọn lẹ́nu Yar'Adua sẹ́tù wọn ó fún wọn ní pardon ó pardon wọ́n dẹ̀ níye tó fún wọn kó wọn lọ ọgbọ́n tó ṣe kí ní ọkọ̀ wọn lọ rehabilitate wọn and they were rehabilitated and integrated back to the society today they are useful to their community wọ́n padà sí the crime yẹn ṣé ẹ láwọn eléyìí wọn ò ní ìkọ̀kọ̀ tó ń wájú wípé they have a nation olóṣèlú lò wọ́n àwọn tí wọ́n mine gold wọ́n lò wọ́n àwọn fúnra wọn tó wá fẹ́ gbalẹ̀ onílẹ̀ those are the three reasons that very insurgents Nigeria government náà wá àwọn state governors Nigeria government gbà wọ́n láyè láti máa fọwọ́ pa wọ́n lórí àwọn governors wọ́n fọwọ́ pa wọ́n lórí wà láì kò sí governor state kankan ní north tí kò mọ àwọn Boko Haram yìí kò sí local government chairperson kan tí kò mọ àwọn Boko Haram yẹn tí ò mọ àwọn Fúlàní yẹn tí ò mọ ibi tó ń gbé tí ò mọ ìyá wọn tí ò mọ bàbá wọn láwọn tó jẹ́ pé Nigerian group ni wọ́n o tọ́ra àwọn kan wọ́n wọlé láti foreign bẹ̀tẹ̀ àwọn tó jẹ́ pé Nigerian group ni wọ́n ní Nigeria náà gbé ibẹ̀ lọ bí wọ́n sí àwọn yẹn wọ́n mọra wọn bàjẹ́ wọn a máa gbọ́kadà wá láti inú igbó tó máa ń bá gọ́fìmẹ̀ntì wọn ṣe meeting àwọn dẹ̀ náà bá wọn jẹ́ títí tó fi fẹ́ fúrọ̀ tó báyìí tó lẹ́nu jẹ́ pé kò sínú nǹkan tí Nigeria government lè ṣe wọn lè ṣẹ́gun wọn. The so-called repentant they are not repenting anything wọn repent kankan government kan ṣòfin in collaboration with Ministry of Defence any sect tẹ́ bá ti mú òfin kejì kan council gbogbo tó jẹ́ repentant òfin kejì tí kí wọ́n ṣe ni pé any Boko Haram
Any agbésùnmọ̀mí, anybody tó bá ti jíyàn gbé, tá a dẹ̀ confam, kàn pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Kàn pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe bí ọdún kan, ẹ̀rí bẹ́ẹ̀ ni gbọ́ wọn mọ́. Torí wọn láìkí ibi tí ó bá safe. Wọ́n ní pé ẹ̀rọ dún Nàìjíríà lọ ṣe ń ṣòṣì tán ṣe. Ẹ máa bẹ̀ wọ́n. Local government chairman kan rèé o, máa fi wọn wá sí. Ó jókòó tí wọ́n láàrin. Wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu, wọ́n jọ ń ṣeré. Ẹ wá ní kí wọ́n, oh God, ẹ wá ní kí ẹ ṣẹ́ gbogbo àwọn yẹn. A lot of videos láti rí tó máa gbé ọ̀kadà wa tó dẹ̀ máa wọṣọ ìsọjẹ́sì ẹ̀tẹ́ máa rí wọn. Ìmí wọn fi gbàṣọ orí ojú, ìmí wọn máa gbé pọn dání, wọn máa gbé pọn fashion gbogbo ẹ̀wà tẹ̀lé máa lọ́dẹ̀ máa jókòó pẹ̀lú àwọn governors official, state official. Wọ́n máa jókòó tí wọ́n bá tọ́jú wọn máa ṣe meeting. Ìjọ tí wọ́n á ṣe meeting yẹn, ṣé ìsọjẹ́sì wa stop nílùú yẹn? Ẹ sọ gbólé Haúsá tó ṣe fún mi. Níjọ tí ń bá wọn ṣe meeting, tó ti ń bá wọn ṣe dialogue, tó ti ń fowó bẹ̀ wọ́n, tó ti ń gbowó lọ́wọ́ government. Ẹ sọ fún mi ibi tó safe. Wọ́n á jọ ṣe meeting tán lẹ́nìí, lọ́la wọn lọ jíyàn gbé. Ṣé orí àwọn nọ́tánà ni ò pé ni? Orí àwọn nọ́tánà governors ò pé ni? Tó continue nǹkan ẹ̀. So it is high time gbogbo ọ̀nà tí Tinubu lè fi jàjà ìlàjà yìí, òun làwọn sọ láti Monday. Ọ̀nà tó jẹ́ repentant is nothing but encouraging them to do more. Tó jẹ́ repentant yẹn. Look at this chairman. Agangbam, local government chairman for Katsina don enter bush now, go sit down with bandits. They don do peace talk. This is why they tell you, e never reach 48 hours wey e happen. Now you see why this banditry thing, this Fulani herdsmen, all these things no go stop. Now because of some leaders wey no get sense, wey dey for that north. Now they have sat down, then do peace talk, waka enter bush. Now I want to ask this question. I go allow you may watch the documentary, may watch the video, may listen to the demands. But I want to ask you this question. First, if you know these people, their house, you know where to meet them, you know their leaders, you know how to sit down with them, discuss with them. How difficult then is it to eliminate them, to send them go meet their maker once and for all, and let there be peace in Nigeria? This is to let you know, say, wetin really dey under this banditry thing, if they explain and give you, make you understand, now be say your head strong well. Ishigi karaka. Now, they enter bush. Bandits tell them, say they go do 3 things amongst other things, but 3 major things wey dem tell them. Say they go renovate their house for them. 1. Say they go buy bikes for them. 2. You know wetin the bike mean now? So that they go use and they waka, they go more places. You know, understand, to aid their movement. Another thing wey dem tell them, say they go do, they go release their members, say they don arrest, wey dey for prison. So that they go come back now, you understand, come regroup, rearrange, so that they go continue where they stop. And guess what? The local government chairman for Katsina, one local government for Katsina, say no problem. Say they go do all those things. Lion, they chop your goats. Lion can't tell you, say, if you no want to chop your goat again, you go give me some more goats. They can't believe. I don't want to talk much. Just watch the documentary, listen to everything as the thing take happen, so that you can understand where we they go. A time where they talk, say no negotiation. If they stop, in fact, don't watch the video. I don't want to talk past like this. Just watch them. The meeting with the leaders of the repentant armed bandits was held at Malamawa Dambedi. The peace agreement meeting was attended by 3 leaders of the armed bandits to include Ore, Audulankai, and Kantoma. There were also representatives of the Jibia People's Forum, Jibia Traders Union, religious and community leaders, as well as security operatives among other stakeholders. The meeting reviewed the peace deal reached between the communities and armed bandit leaders with a view to ensure lasting peace and stability in the area. Addressing the armed bandit leaders and their followers, the Jibia Local Council Chairman Alhaji Siraja Ado recalled that the peace agreement was reached about a year ago as part of the state government commitment to ensure sustainable peace and development in the state. Alhaji Siraja Ado explained that the meeting was convened to review the achievements and challenges of the peace deal with a view to ensure lasting peace and stability in the area.
According to him, the local government is much committed to fulfill all the promises and conditions tabled by the repentant armed bandits to achieve the desired objectives. Alhaji Suraja Ado maintained that the local council on its part fulfill most of the requests forwarded by the armed bandits leaders, such as the renovation of some health facilities, provision of a 5-number motorcycles, as well as the release of some of their members, among other requests. The chairman appreciated the support and cooperation given by the state governor Malam Duko Umar Adda and other stakeholders toward the success of the peace agreement and appealed for its sustenance. One of the members of the delegation, Malam Ibrahim Sabi Ujibia, who highlighted the relevance of the peace deal and its position in Islam, enjoined all the parties to respect the agreement for lasting peace and sustainable development. Malam Ibrahim Sabi Ujibia informed the leaders of the armed bandits on some of the challenges being encountered and called on them to take appropriate measures to maintain the existing peace. Responding to the leaders of the repentant armed bandits, Audu Lankari and Kantoma expressed appreciation over the relative peace so far recorded between the Jibia communities and their members. They also called for the local council to redouble effort in fulfilling some of the promises made during the peace agreement and have stated their commitment to adhere to the conditions reached between both parties. Shamsuddin Habib, reporting for KTTV News. See, I go end this video like this. I just want to ask a simple question. Does it mean that these terrorists, these bandits, them big pass army? Does it mean that they are bigger than government, than the government cannot wipe? Because not be a matter of say we don't know where they again, or we don't know who them be. Now, question where we supposed to dey ask now. A country that pets terrorists, that pampers them. A country that pets terrorists and pamper them. Ìjọ tí wọ́n pamper wọn yẹn, ẹ wá bí àwọn state governors yẹn léèrè pé ìjọ ẹ ti ń bẹ̀ wọ́n, tẹ́tí fún wọn lówó, tẹ́tí ṣe peace deal yín yẹn, kí wá lè rí yín, short stop. Wọ́n ti sọ wọ́n ti dọ̀bálẹ̀ fún wọn nìyẹn náà. Wọ́n ti sọ̀rọ̀ ẹ̀dá fáwọn Fúlàní yẹn, ẹ máa pa wájú, but ẹ jọ ẹ máa they now turn themselves to ẹ̀rú àwọn Arábí yẹn. Fáwọn yẹn náà jọba lé wọn lórí. Kí ló fi yàtọ̀? Ẹ bọ́ ta kẹ́gbẹ̀ ní kúkúrú, ẹnì kì í mọ́lé kẹ́gbẹ̀ ní gígùn. Àwọn ti sọra wọn di Fádèyí olóró, àwọn aráàlú sọra wọn daráàlú tí Fádèyí olóró wá gbé jẹ tó wá yìnbọn fún. Àbí nǹkan kan dà nìyẹn. Kíjọba ṣòfin. No more a negotiation pẹ̀lú bandits. No more repentant Boko Haram. They are repenting nothing. Nothing to repent about. Then kíjọba design means tí wọ́n fi lè fish out gbogbo àwọn repentant tí Buhari tó lọ planti sínú àwọn uniform wa kí wọ́n tó bá lè ṣe bẹ́ẹ̀, because I doubt it pé wọ́n lè rí wọn kó jáde bẹ́ẹ̀ tó bá lè rí wọn kó kudos to them. Ìgbà yẹn làwọn àmì wa tó free. Strategic places not lower. I couldn't imagine a sane country, a sane president tí Buhari take irú ìṣe. Àwọn àwọn tó blame Buhari tí bá ọmọ yẹn ni kíní kan ni mo rí lára àwọn Fúlàní yẹn. They are ọmọ ìyá táì ó tá ìbọn okùn bí ọmọ ìyá wọn yẹn ó tá ìbọn ó nǹkan tó tight ní. Ọba àmà pa wọn bá wà náà ọmọ ìyá àwọn jẹ́ ká gbọ́ oríṣiríṣi tá à ń gbọ́ lórí social media. Ẹ má pa wọn o, they are just kíní kan, they are our brothers, they are our kíní kan. Ọmọ ìyá tó ń pa àwọn èèyàn tí ọdẹ ẹ̀ kọ̀rí jẹ. Àwọn tó láwọn repentant, why are they repenting? Kí ló fà tó fi submit? Mo sọ lẹ́ẹ̀kan pé ń bọ̀ wọ́n káwọn ọmọ kọ́nà ní àbí ẹ tó jẹ́ military officer tó mọ gbogbo àṣírí wọn ń tó fà tó fi ń pera wọn ní repentant tó fi láwọn repent ẹ jẹ́ á gbọ́ lẹ́nu ọ̀gá wa tó mọ̀ ń pa ẹ̀. Mo ń bọ̀. The problem we are having in the armed forces today is because we give the enemies chance to outsmart us. The 48 laws of power
number 22, page 163 says, use the surrender tactics to transform weakness into power. Now, you send our soldiers to battlefield, and along the line of the battle, the soldiers overpowered the bandits or the Boko Haram. Because they have been overpowered, they now applied the 48 laws of power by surrendering. Now, the soldiers now applied the military rules of engagement and decided not to fire them because they have surrendered. At this stage, they got them arrested in order to investigate them and get more of their secrets. Now, instead of focusing on getting their secrets, the government now retained them and said they are repented Boko Haram. You enroll them into the army, you are paying them salary and train them, giving them more secrets of the soldiers. And by the time they got the power, they will reinforce more and come back for you. Only they apply 48. Wọ́n ti rí pé wọ́n ti ká wọn mọ́ wá láwọn surrender. Àwọn àmì ò dẹ̀ ní pa wọ́n, wọ́n nínú òfin wọn. Kọ́ má pa wọ́n, kọ́ mú wọn, kọ́ lè fi gba more informations. But government àní rárá. Wọ́n ti repent. Wọ́n sọ wọ́n ti repentant. Wọ́n kó wọn síbi tí mo secret àwọn àmì wà. Ẹ mọ̀ yẹ àwọn brigadier general tó padà nù. Gbàgbé pé wọ́n tó kúrò ní base tó ti lọ ní ugbó làwọn àtìláwí ti sọ fáwọn ìkejì wọn àwọn tó plant sínú uniform wa wọ́n ti gbéra o ibi báyìí náà máa gbà o aago báyìí náà gbéra so in 10 minutes time ó yẹ kán dé àwọn yàyàn wọn yà lọ ambush wọn àwọn military wa kó sáàrin wọn ẹ mọ iye military tán ti padà. That is why the government ò fi rẹ́sì. Mi mọ̀ pé màá sọ̀rọ̀ débẹ̀. Wọ́n interview Ọ̀ṣẹ́ Ọ̀mọ̀lẹ̀ níjọ́ kan. Ẹ bá mi wá interview tó bá parí kálù. Wọ́n interview Ọ̀ṣẹ́ Ọ̀mọ̀lẹ̀ pé tí ìwọ ká ní pé ìwọ ṣe olóṣèlú tán wá bẹ́ẹ̀ pé kò dìbò fún Tinubu ṣé wà dìbò fún Ọ̀ṣẹ́ Ọ̀mọ̀lẹ̀ ní I will vote for him. Kí ni wọ́n pe máyì? Ìyẹn tún bí pé you vote for him ó nígbà tí ó wà ní union leader show the protest against the subsidy tí Tinubu yọ ó lóun ò lè protest torí pé ìtúnú òun dùn sí ni ìyẹn wá nílẹ̀ kẹta can you tell me that Nigeria Tinubu is really fighting insecurity Ọ̀ṣẹ́ Ọ̀mọ̀lẹ̀ níbẹ̀ ni ìyẹn wá níṣẹ́ pẹ̀lú bí Nàìjíríà ṣe rí ó ní for the fact pé ọmọ jókòó fún exam ó dẹ̀ prepare gbogbo time ẹ̀ ló fi prepare ní oṣù ló ń gbóòrú ló ń ṣe gbogbo ẹ̀ ó tún wá jókòó fún the same exam ó gba 48 ó níṣẹ́ máa lọ́mọ ni ò try to ní ó ló lè dẹ̀ one factor the other ló contribute to sí kí wàhálà ẹ̀yẹn má yọ tó fi gba 48. Only so there still one factors or the other that are still contributing see insurgents in Nigeria tí ó ti jẹ́ kí wàhálà Tinubu yọ in totality we cannot say Tinubu is not working mo rori sọ̀rọ̀ yẹn and kí làwọn factors to contribute ó là ń fà jáde ẹ má bọ̀ ẹ wá pa wọn bó bá ṣe wù yín lẹ́yìn kíní kan ẹlẹ́ẹ̀tì repent wọ́n á gbà yín mọ́ra àwọn yẹn náà yà wá make enough money wọ́n wá láwọn surrender wọ́n gọ́ọ̀mẹ̀ntì tó gbé wọn mọ́ra ẹ̀ka àbọ̀ ẹ̀kọ́ oríire ẹ má padà sí díẹ̀ mọ́ fòkò tó ti ṣe tẹ́lẹ̀ nǹkan they are forgiven ṣé bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ń forí jiyàn ṣé bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ń forí jiyàn ká tó wá sọ pé dà tó o ti pa kúkúrú tó o ti pa gúngùn tó o ti pa ọmọ ọlọ́mọ lẹ́kún tó o ti pa bàbá oníbàbá lẹ́kún tó o ti pa ìyàwó oníyàwó lẹ́kún àwọn tó dẹ̀ pa yẹn wá dẹ̀ máa wù wọ́n nílùú yẹn pé ọ ti repent o is that ṣé bá yẹn ṣayé nìyẹn they can never change a camel can only change its colour but can never change its character
It has been imbibed in them. It has been embedded in their heart. God ni wọ́n fi kọ́ sínú heart wọn. Inscripted in it, embedded in it. Nothing can obliterate it out. Nothing can watch it out. Except ikú. Ó ti di adaptation. Wọ́n ti wà adapted sí. Tọ́ba rẹ̀ jẹ́ lójúmọ́ kan ní wọn kì í dùn. Gbogbo àwọn tẹ́lẹ̀ tó ń ṣe graduation fún yẹn ń ṣe sàrà. Ta ni mọ̀ bóyá ní wọn tó ti bẹ̀rẹ̀ sí ní pa ẹ̀mí lọ́dún ẹ̀yẹ ẹ̀jẹ̀ tó ti ní lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí. Because ọ̀hún wọn brain wọn ni. Àfi tó bá kó wọn lọ tó lọ ṣe brain surgery tó pààrọ̀ tó gbé brain wọn kúrò tó wá gbé brain míì sí. But the same brain, the same body, you are lying. They will still go to that crime. Ẹni bá ti súnmọ́ criminal rí, ẹni bá jẹ́ criminologist, ẹni bá jẹ́ criminal expert, ẹ lọ bí àwọn wọ́dà léèrè, wọ́n sọ fún yín tó ń ṣẹlẹ̀ nù tó ń jẹ́ criminal. We see different characters in them. Ẹlòmí àwọn abẹ́rẹ́ rìn báyìí, irọ́ ni ó ń calculate ẹni o. Odidi oṣù mẹ́fà ló fi kọ́ wa. Bó ṣe lè rí di mind ẹlẹ́wọ̀n 6 months ní kirikiri. Ẹlẹ́wọ̀n tó bá dúró tí ẹ̀ báyìí, báwo ló ṣe lè mọ tó ń rí tó ń sọ lẹ́mìí ara ẹ̀? Kí ìtọ́sílẹ̀ ló wà lọ́wọ́ tiẹ̀ yìí. Ìmí àwọn abẹ́rẹ́ rìn, ẹ̀ka mi kódà mí lè ṣoúnjẹ fún ẹ, ọba bí ẹkú jẹ. We were trained. Àwọn tó wà specially trained for criminals. Ẹ bí wọ́n léèrè. Tọ́wọ́ náà ń gbóná repent my foot. That is why tí kìíní yóò fi lọ́lẹ̀. On the final note, Nigeria government tó ń ṣe kìíní kan, Nigeria government this time around. Gbogbo nǹkan sọ yìí state factors ni. Kò dẹ̀ sí solution sí ju wípé National Assembly wọ́n máa ṣòfin fún the first minister wá pronounce it and they will stand by it. They must stand by it. Any here government must be duly punished by impeachment rather. They must impeach him. Call the arrest immediately that he is among the sponsors of Boko Haram. Tó bá fi méjì jófin ẹni bá governors yẹn stop. Táwọn governors yẹn bá dẹ̀ stop. Àṣírí àwọn Fúlàní àtú. National Assembly jókòó kan ṣòfin that as from today in Nigeria we don't want to hear repentant Boko Haram anymore. Nobody is repenting. Wọ́n bá ti mú ọkọ̀ pa wọ́n ni wọ́n ṣòfin yẹn òfin méjì papọ̀ àfẹ̀gbọ́n repentant wọn tẹ́ bá ti mú ẹ pa wọ́n immediately ó dòfin méjì kọ́ wá ṣòfin kẹta pé any governor tó bá tún encourage tó ń pè ní repentant ó pè wọ́n bá wọn dialogue ní o oṣù ẹ̀wọ̀n kó wọn lọ bìkan ló ṣe rehabilitation fún wọn ní o you will surely be impeached. Your state we shall pronounce state of emergency in your state. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ṣe fún Fubara ni? Gọ́ọ̀mẹ̀ntì ṣe fún Fubara náà. Báyìí ó jẹ́ kí ìlú mi fáìn gọ́ọ̀mẹ̀ntì tó wọ́n declare state of emergency state ẹ̀. Wọ́n dẹ̀ pé Abuja kẹ́ tó mọ tó ṣẹlẹ̀ fún suspension. This thing should not even be suspension. Wọ́n àtàwọn àti National Assembly wọ́n gbá wọn dànù wọ́n máa impeach gọ́fúnà yẹn tàbí kọ́ gbé national ó ti breach national law. Tọ́ bá gbé tọ́ wọ́n dẹ̀ dùn náà lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n máa arrest ẹ̀. That old sponsor of Boko Haram, son of the sponsors of Boko Haram. Òfin yẹn ó le jù tọ́ bá fi lè dè wọ́n bẹ́ẹ̀. Solution sọ̀rọ̀ yẹn nìyẹn. Now finally government wa tún encourage kìíní kan. Principal Yawota àwọn tó ń gbé lọ́yọ̀ọ́ láìpẹ́ ìṣẹ̀lẹ̀ ọtí pé principal yẹn jáde ó wá sọ nǹkan táwọn Boko Haram yẹn sọ pé táwọn Fúlàní ẹ̀sìn yẹn sọ pé àwọn fẹ́ wọ́n ní gbogbo tí Ṣèyí Mákindé sọ ìwọ́n nírọ́ ló ń pa wọ́n ní condition kan péré làwọn gbé kí ni condition yẹn gbogbo àwọn èèyàn àwọn tó wà ní different prisons kan fi tú wọn lẹ̀ ní condition kan fẹ́
a fi àparò sí abẹ́ à ń gbin ọkà ẹ ti mọ̀ pé ọmọ àparò náà ló máa tún jẹ tán ọlọ́mọdé àpọ̀nmi sádáàdì àpẹẹrẹ nígbà táwọn mílítì wa bá dáàbò èmi máa gé lẹ́wọ́ èmi máa gé lẹ́sẹ̀ wọ́n yìnbọn fún mi tí wọ́n wá dààmú tọ́ máa wá jàjàjà tọ́wọ́ wọn máa tó àwọn fúlàní yẹn tí wọ́n wá kó wọn fágbófinró tí ò wá sí òfin lẹ̀ ní nàìjíríà pé ṣáàtì ní wọn kó ẹ máa pa wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni nàìjíríà tún sì respect ó tún sì recognize fundamental human rights wọn ní wọn lábẹ́ òfin nàìjíríà ó ní wọn tún sì ní fundamental human rights they are not criminals, they are suspects until when court of law is pronounced them as guilty as criminal. That's why lè ní kan fẹ́ pa news kan pe criminal ni criminal they will say suspect kò ní dáa fún suspect ṣé suspect là ń lé tell them only scene of the crime. ilé ẹjọ́ máa ní kẹ́ kọ́kọ́ kó wọn à ń gba òṣìlẹ̀ ayé nàìjíríà ìwà náà look at Ibrahim Traore now he finished every one of them kò ní dáa fún wọn. Africa pariwo you violated their fundamental human rights ní àwọn ní human rights kankan mọ́ṣá àwọn tẹ̀ lófin ni arúfin ni wọ́n ṣẹ́ni tó tẹ̀ lófin ẹni jágbófinró lèèyàn fi òfin bá jà arúfin là ilé wọn ògbófin dúró àwọn ilé ìgbé òfin lẹ́sẹ̀ nìyí ẹni ní káwọn ẹgbẹ́ àwọn má gbé ayé ọwọ́ wa tó wú ẹni bẹ́ẹ̀ ẹni dandan akẹ́kọ̀ọ́ fi wọ́n sí police station náà fi wọ́n waste time tán bá dé police station police àṣẹwàásù wọn sí court máa ṣe we are insane in this country ara nàìjíríà ò yá ẹ̀kún wọn tán lẹ́ dáńdẹ̀ tó yẹ kẹ́ kó wọn lọ dáná lẹ́sẹ̀kẹsẹ̀ kan lọ tú wọn lọ́rùn pé these are unwanted criminal in this country that many consequences ẹ jẹ́ kí anybody wá sùn yín sí kóòtù pé ẹ fi pa wọ́n gbogbo àwọn ọ̀yà wọn fúlàní kan kóra wọn wá gbogbo àwọn elite fúlàní kan kóra wọn wá lẹ́tọ̀ọ̀sì wọ́n bá ṣe ń kó wọn báyìí tọwọ́ jàjà tó wọn báyìí kọ́ máa kó wọn lọ gálù kan lọ máa tú wọn lọ́rùn lẹ́sẹ̀kẹsẹ̀ without trial kò ní dá fún trial. second òfin tí national assembly máa ṣe nìyẹn ẹ dá kóòtù kan sílẹ̀ kò tí ẹ níbi court wọ́n ń kó wọn báyìí kẹ́ ẹ níbi kan shooting range straight ẹ bá ti kó wọn báyìí oṣù nígbà tó jẹ́ pé wọ́n bá máa ń rọba náà amúrọ̀bà tó ti pa kúkúrú pa gúngùn wọn kọ́kọ́ gbé wọn lọ kóòtù tó ṣe máa dájọ́ ọkú fún wọn ìmí ìpapà kóòtù àfún life jail ìmí àfún kóòtù àfún 20 years lẹ́yìn tí pa ìwọ̀n èèyàn after some years prerogative of mercy àwa àtúwọ̀nlẹ̀ bàbá wọn tún padà sí the crime yẹn go to different custodies in Nigeria mi lè sọ south west why but different custodies most especially in the north ó wà south west torí tí ò bá sí wọn ni máa sọ pé kí Mákindé kó release àwọn èèyàn àwọn tó wà lẹ́wọ̀n kí ló ń ṣe lẹ́wọ̀n àwọn non criminal àwọn adé criminal àwọn apààyàn kí ni wọ́n ń ṣe lẹ́wọ̀n ẹ̀wọ̀n bó amúrọ̀bà ò wọ́ọ̀sì tó wọn àwọn tó ń jiyàn pé tó ń gbowó ọwọ́ wá jàjà tó wọn tó jẹ́ kó tó bá tún gbowó tán wá tún pa onítọ̀hún ọwọ́ wá jàjà tó wọn tán ẹ wá ń kó wọn lọ kóòtù gbogbo ìgbà tán bá wà kọ́sítọ́dì yẹn wọ́n á máa jẹun o Nàìjíríà tó máa náwó lé wọn lórí o àwọn tó yẹ kán fojú pakú wọ́n tún máa fún wọn lóúnjẹ ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà wọn à prisons ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ là ń ṣe oúnjẹ fún wọn wọ́n á jẹ tàárọ̀ wọ́n á jẹ tọ̀sán wọ́n á jẹ tálẹ́ àní wọ́n á tún jẹja èmi àtúnwà sọ fún ìpẹ́jà àwọn òwe ọlọ́run yà sí èmi àwọn sọ fún ìpẹ́jà àwọn òwe ráìsì tán fún òun òwe òwe ní ìpè kò wọ́n ìwọ̀n tó yẹ kó wọ̀n ẹ bá ń bí léèrè pé ta ló ṣòfin ibi tó ìwọ̀n tó yẹ kó wọ̀n ta sọ fún pé wọ̀n kan ló yẹ kó wọ̀n lọ́gbẹ́ ẹ̀wọ̀n lẹ́yìn tó ti pa kúkúrú pa gbogbo ẹ̀ tó wá kó wọn lọ prison wọ́n á wá wà ń bẹ́ẹ̀ ìmí ìlọ́dún mẹ́rin bẹ̀ ìmí ìlọ́dún márùn-ún tẹ́ máa fún lóúnjẹ ẹ̀dẹ̀ kó wọn pọ̀ ni wọ́n á máa ráyè plan sí dáadáa
ọlọ́run mi ì tí ì lójú ta máa gbọ́ pé wọ́n ní kán lọ pa wọ́n nù kì í dẹ̀ ṣe tẹ bá gbọ́ pé wọ́n ní kán lọ pa wọ́n yẹn náà kì í ṣe immediately to ga lo rárá o wọ́n á sì lo ìmíjì máa lo 20 years nínú condemn cell tán nípa tó bá yá prerogative of mercy àdé wọ́n á ní kọjá sí lágbè láti lágbè a máa lọlé ìmí on earth ground wọ́n ní àríyànjá kìíní kan lórí earth ground wọ́n release ẹ̀ kó máa lọlé ọdọọdún ni chief judge máa ń wá o ló máa ń wá prison o condemn wọn á kó wọn lẹ̀ awaiting trial wọn á kó wọn lẹ̀ cm àwọn tó ti convict wọn á kó wọn lẹ̀ wọn á máa review ìwé wọn ìmí on earth ground wọn á ní kó máa lọ ìjọba dẹ́ẹ̀lẹ̀ ní àná àtúndùn lẹ́ni ti pààyàn are we fools in this country? mi sọ gbogbo àwọn crimes tó kù aláwọn fúlàní criminal yìí kò sí tó kàn wọn pẹ̀lú court they have no business in court tó bá yẹ pé lóòótọ́ ni Nigeria government serious láti eliminate àwọn ará bíi all our prisons kò sí nǹkan táwọn Boko Haram yẹn ṣe ń bẹ̀ wọn ò ní àwọn náà ti violate fundamental human rights in citizens in Nigeria so they have no fundamental human rights arrest wọn báyìí wọ́n ti kó ṣẹ́ta ti kó wọn tó bá dógùn state náà ti kó wọn máa kó wọn léléwé ran kó wọn lọ ṣùtì rẹ́ǹtì lé lọ́yàs ẹsẹ̀kẹsẹ̀ kí government official dẹ̀ supervise kan pa wọn tán kán dẹ̀ fi fún wọn mass bẹ̀rẹ̀ kan dá sí ìdìsí wọn lára kí ló yín bá tó wù mọ́ Nàìjíríà tó bá jẹ́ ní prison ní nọ́ọ̀tì náà ni wọ́n kó wọn báyìí bóyá ẹ̀ṣẹ̀ mass bẹ̀rẹ̀ fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ṣùtì gbogbo wọn because they don't deserve to live. ẹ wá ń kó wọn lọ prison àwọn ìyá wa jẹ́ wọn kó wọ́n wá máa fún Nàìjíríà ní condition àwọn èèyàn àwọn tẹ́ kó sí prison yẹn ó yẹ release wọn ká tó fi yín lẹ̀ àwọn tó kó yẹn pàtàkì sí wọn ju owó tó fẹ́ gbà lọ confam mo sọ fún yín torí àwọn tó kó yẹn ó lè dẹ̀ master shooter wọn wà náà tó kó tí wọ́n dẹ̀ ti rí master shooter mi tó bá káwọn ọmọ Nàìjíríà wọ́n wá máa fún Nigeria government ní condition ọ̀tí tẹ́ bá release àwọn tẹ́ kó bí báyìí tó wà prison báyìí tẹ́ bá release wọn master shooter wọn padà ẹ tó ti empower wọn sí they will commit times 10 of that crime ẹ̀yin lẹ fà tó ṣe fún yín condition tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe kó wọn lẹ̀ pa wọn tó dẹ̀ ti ní for knowledge pé wọ́n ti pa lágbájá dànù wọn ní fi wọ́n ṣe condition wọn bẹ́ẹ̀ dẹ̀ ṣe kó àwọn máa reduce sí tó bá tẹ̀ sí wípé Nàìjíríà ti ń pa àwọn pàpà wọn á sá torí àwọn ò láìkì ibi tó bá ti ń challenge wọn ò láì challenge wọn tẹ́lẹ̀ challenges tó bá ń wọ́n máa ń sá ń bẹ̀ ni àwọn ò fẹ́ challenges rárá bí ọ̀gá olóṣèlú kan tó ń fò láti pátì kan sí kan ẹ ti mọ̀ kò láìkì challenge bẹ́ẹ̀ náà làwọn náà àwọn ò láìkì challenges tí Nàìjíríà bá dìde mọ́ wọn lẹ́nu wọ́n máa sá bó torí pé Nàìjíríà sì yẹn encourage wọn torí pé Nàìjíríà government sì fọwọ́ bò wọ́n lórí tọ́lá rí wọ́n fáwọn ní mass killing sí wọ́n á sá wọ́n fẹ́ ká wo fídíò yìí kẹ́ẹ̀wòye about 300 or 400 of them ni wọ́n kó lọ court maximum convict tán fún wọn bẹ̀ ní 20 years àfún wọn 10 years àfún wọn 15 years síbẹ̀ sì dá wọn sí ni tẹ̀bálẹ̀ ìpọ̀ wọ́n fún yàn ní 20 years ní prison 8 times 20 ló máa lò kì í ṣe 12 times 20 8 times 10 is 80 months that's 160 months ló máa lò nínú 20 years yes 8 times 10 is 80 that's 10 years 80 months tó bá fún yàn ní 10 years imprisonment 80 months ló máa lò wọ́n pè ní remission in prison 8 months makes 1 year 4 months tó kù ìjọba fún ní remission àfi tó bá ṣẹ̀ ni wọ́n máa já remission bóyá escape àbóṣe kankan prison wọ́n lè já remission rẹ̀ tẹ̀wá gbọ́gbọ́n fún yàn 2 years imprisonment a kàn lo 12 months a lo 8 months 8 months 8 months 16 months instead of 24 months 16 months péré ló máa lò ó ń bọ̀ ilé 2 years ẹ ti gbé 4 months 8 months tó kù wọ́n fún ìjọba fún wọ́n wá convict wọ́n fún 20 years láàrin 16 years bí nǹkan ń bọ̀ ilé or 15 pàápàá ó bá kẹ̀tù bẹ́ẹ̀
ó ń padà bọ̀ ṣé wá rí pípadà bọ̀ ẹ̀ pípadà Àbújá ló máa jẹ́ ṣùgbọ́n gbogbo years tó lò ní prison yẹn Nàìjíríà ló tún máa bọ̀ ṣó yẹ ká bọ́ ẹni ti pa àwọn èèyàn wa pẹ̀lú ẹ̀kú ni wá ti pé so Nigeria should stop taking them to court. They don't deserve fair hearing. No, they don't. Káàtẹ̀ bá ń tọ́ ẹ̀ fún wọn 2 years 3 years imprisonment. Erémọdé ládùúgbò gbogbo ẹ̀mí tán ti gbà. Kódà Bíbélì gan sanction rẹ̀ tó bá fi dà pa ni ìdà náà láò fi pa ọ́. Nínú Sharia Islam ó ní tó bá ti lè confam kó gbẹ̀jẹ̀ tiẹ̀ náà ojú fojú ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni ṣùgbọ́n méjèèjì ló sanction ẹ̀ nígbà tí pààyàn kan pa ni ẹ ṣẹ̀ṣẹ̀ máa ní ó ní right lábẹ́ òfin àwọn lọ́ọ̀yà olórí burúkú kan náà ṣáájà gbé lọ́ọ̀yà àwọn náà dìde wọ́n máa bá wọn kóòtù òfin according to section 24 section 23 ń bọ́ section yẹn wà gbogbo gbà tó ń dúró lọ́wọ́ tó bá ti mú wọn immediately kí Nigeria government ṣe òfin kíní kan ni o kọ́ máa mú innocent but then tó bá ti mú wọn scene of the crime tóun náà yìnbọn mọ́ àwọn àmì ìjọba gbogbo tàbí tó yìnbọn mọ́ security tọ́wọ́ wá tó wọn immediately kí government gbà wọ́n láyè ẹ pa straight tàbí wọ́n máa wọn kan wọ́n ti bá ṣàna ammunition rẹpẹtẹ lọ́wọ́ wọn borí èèyàn ẹlòmíì kan tó máa dé lára àwọn èèyàn tó pa tó kó sọ́wọ́ gbogbo àwọn Fúlàní tá a ti mú látijọ́ ìrìlẹ̀ Boko Haram ẹ pa wọ́n dànù kí gọ́fìmẹ̀ntì ṣòfin yẹn ẹ ṣe ń fáwọn ọlọ́pàá lọ́wọ́ ń bò mí gan ẹ fáwọn ọlọ́pàá lọ́wọ́ tẹ́ ẹ bá dúró rí ibi tẹ́ ìdúró sí lọ́wọ́ tuntun máa rìn kọjá lẹ́gbẹ̀ẹ́ àwọn tá a la fẹ́ ṣẹ́gun wàhálà yìí mo ti witness ẹ̀ yá sí ọ̀dọ́n mí ní dárúkọ police station yìí lókun state wáyé confam wọn mú báyìí ọlọ́mìnà police station ó gbé obìnrin kan ni ó wà nínú àwọn tí wọ́n jí obìnrin yẹn gbé wọ́n dẹ̀ fipá bóbìnrin yẹn lò dáa sẹ́wọ̀n pé kí ní yẹn máa wà lọ́kàn obìnrin ó tún wá sádùúgbò yẹn wá ra nǹkan tó ń kọjá obìnrin yẹn ṣe rí bá obìnrin ó so mú ni wọ́n so mọ́gi so mọ́ gbẹ̀rù wọ́n mú lọ police station àdúró orí ibi tá a tó tá a ti ń discuss ẹ̀ka ọlọ́run má ti mú kí ní bàbá ọlọ́run yàsẹ́ ọlọ́run ló fi ṣe tẹ̀tẹ́ẹ̀nì adé díẹ̀ ó kọjá lẹ́gbẹ̀ẹ́ wa ó tún padà lọ gbogbo ká tó ń mọ̀ ká tó fọ̀ orí ọ̀kadà láti rí tó ti lọ ẹ lè mú ọlọ́pàá police station ọdún láyé Buhari ni o so bóyá standing order ti wà nílẹ̀ nígbà yẹn pé ẹ má gbà wọn police station. Was charged for concealing information on the activities of Boko Haram sect in his Katura village. The farmer, who had been in custody since 2013, was among 400 suspects arraigned at the Federal High Court in Abuja on Monday by the Office of Attorney General of the Federation and Minister of Justice Lateef Fagbemi, Advocate of Nigeria. He pleaded guilty to the charge when it was read to him. Justice Binta Nyako accordingly convicted and sentenced him to 15 years in prison without option of fine. The judge said she took judicial notice of the plea of the convict that there was no government officials or security agencies to report to, as he lives in an obscure and remote village in Borno State. Justice Nyako ordered that the 15 years jail term should commence from 2013 when the convict was arrested and hauled into detention. Similar mass trial took place in April 2026. In that trial, out of 508 defendants, the Office of Attorney General of the Federation secured 386 convictions with 8 discharges and 2 acquittals. Many of the convicts received prison sentences of up to 20 years. The defendants are facing charges linked to terrorism, aiding and abetting insurgent activities, and financing. The Chief Judge of the Federal High Court, Justice John Soho, has assembled a special panel of judges to preside over the cases. The Attorney General of the Federation represents the federal government, while defense for indigent suspects is being provided by the Legal Aid Council of Nigeria.
These mass trials mark a push by the government to expedite delayed terrorism cases, with proceedings now taking place in Abuja rather than the military facility in Kaiji, Niger State. Waste time. Bó ṣe ṣe mímọ eré wọn lórí ìjókòó yàn lọ́wọ́ bí kí n rí ìbọn kí n lọ spray gbogbo wọn mọ́lẹ̀ bẹ́ẹ̀ pátá every one of them ká spray wáyé wọn pa kí wọ́n wá sọ fún àwọn wọléwọlé pé ẹ gbé wọn ẹ lọ dà wọ́n sí máa jídùn kẹ́ ẹ dá síìdì sí wọn lára kan jẹ̀rà kí ni wọ́n ṣe láyé ẹ máa sọ pé guilty or no guilty I am not guilty láti máa wá rojọ́ ọjọ́ kí wọ́n fẹ́ rò lẹ́jọ́ kan parọ́ máa wọn àbí wọ́n ṣe tí Nàìjíríà ọba tí gbégbèsè ta sọ àti make any attempt to ara àwọn facilities tí ò jẹ́ kí wàhálà Tinubu yọ lórí pé ká lè close insurgency ó lélẹ̀ ṣẹ́ni tẹ́ bá ṣe mú wọn tẹ́ gbé wọn lọ kóòtù àgbésí ọ̀tá wọ́n ti mọ̀ kó pàápàá jọ gbẹ wọn ọ̀tọ́ yẹ pé bẹ́ẹ̀ ṣe mú wọn báyìí wù bọ́ ṣe mú wọn báyìí fù bọ́ ṣe mú wọn báyìí fù ṣé bẹ́ẹ̀ gbọ́ ń bo ni o wọ́n mú àrẹ́sì kan láìpẹ́ tó sọ pé ó ṣẹ̀ṣẹ̀ lọ́dún 5 tán ni ó ṣẹ̀dé láti 5 years imprisonment tán gbé lọ wọ́n sọ ètò tó fọ́tò ní mú tó mú ètò tẹ̀ wá ṣe lọ́tẹ̀ yóò pa àwọn èèyàn yamayama 5 years what is 5 years a lò 3 years adé máa bọ̀ ní nínú ọdún 5 4 mẹ́rin that's 20 months ni wọ́n fún un 5 years 4 márùn 25 months náà fún un pé kó lọ tó fi lọ free ẹgbẹ́ 25 months tó bá fún yàn 5 years a ní 4 months extra lọ́nà 5 4 times 5 that's 25 months free bá ṣe máa ní training school wa it was a 3-unit course calculation of sentencing là ń pè wọ́n fún ní 5 years ọdún mélòó ló máa lò ẹ̀kan yọ 4 times 5 that's 20 àbí 4 times 5 is 20 akọ̀ yọ 20 kúrò nínú 12 lọ́nà 5 iye tó máa lò ní balance tó kù adẹ̀rẹ̀ tó adẹ̀ máa bọ̀ ilé I waste time ara wa Nigeria almost 2 years ni wọ́n fún free yẹn a lò 3 years in prison adẹ̀ máa bọ̀ ilé ọdún mẹ́ta pé adẹ̀ máa bọ̀ a tún padà sí the crime rẹ̀ bẹ̀tọ́ ẹgbẹ́ ti fi ránṣẹ́ ti pẹ́ ti dá sí ìdísí kó ti jẹrà òun ti lọ́nù wọn nìyẹn Nigeria government ẹ tún ro àwọn Fúlàní yìí wọ́n ní any fundamental human rights kankan mọ́ tó bá ti mú wọn kán máa fi wọ́n ránṣẹ́ straight kán máa pa wọ́n bò lámọ́lẹ̀ kán máa pa wọ́n ni tó bá ṣe bẹ́ẹ̀ wọ́n á dínkù o bẹ́ẹ̀ bá sì gbé wọn lọ kóòtù bẹ́ẹ̀ sì gbé wọn lọ kinní kan Ibrahim Traoré gbé wọn lọ kóòtù kankan finish every one of them náà ṣe sáwọ́ wọ́n tẹ̀sán ń bọ̀ Nàìjíríà torí wọ́n rí pé Nàìjíríà ṣì gbọ̀ àwa ṣì ń ṣe bọ́kọ̀bọ́kọ̀ àlùbọ̀kọ̀ àwa ṣì ń ṣọmọ ìyá wa ni wọ́n ṣé wọn àwọn tí Burkina Faso fi ránṣẹ́ wọ́n ń ṣọmọ Burkina Faso ni bàbá tẹ̀ ní fọ́nrínà wà nù wọn kò ṣọmọ Burkina Faso ń bẹ̀ kò mọ̀ pọ̀ ní fundamental human rights ṣé kò pa wọ́n ṣé lù wọn lálàáfíà ṣé wọn rí góòdì tàn jí wà wọn rí lò gbogbo àwọn tó dẹ̀ sponsor wọn ló arrest góòdì yẹn sì ti dù ti country wọn wọ́n ti fi ń tún lù wọn ṣe kí ló dé táwọn náà lè lá nísìnyí Nàìjíríà àfi tó bá yẹ pé gọ́fìmẹ̀ntì ò rẹ́dì láti mú wọn tó bá rẹ́dì gbogbo àwọn kan tá a ti ń sọ so far látijọ́ Monday today is Friday ẹ jẹ́ kí gọ́fìmẹ̀ntì mú lò káwá òbíyá solution máa wà láyọ̀. ìwọ́n rọ̀ bí ó gbàgede ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́ láti dábìí